ni oruko baba ati omo ati emi mimo ami olorun alaanu julo o ti fun wa ni ebun igbagbo ran wa lowo ki igbagbo wa le mu wa riran nipasẹ Jesu Christi kana oluwa wa ami ara ninu Christi o ki e ku isimi oni a dupe lowo olorun ti o fun wa ni ori ofe lati tun wa gbo oro re lojo oni abe ko ma ran wa lowo ki adawo le wa le ma yo re sirere oni ti o je ojo 28 osu kewa odun 2018 ti o tun je ojo ose 30 ninu eto isin ninu ijo a dupe lowo olorun ti o tun mo oju wa ri ojo oni gege ba ti wi nibere awa na la se ojo ose kini awa na la nse ojo ose 30 loni ore ofe nla ohun la rigba ki olorun ko ma wukun fun wa nigba gbogbo ki o si je ki asaro ti a o se loni lori oro re yi ko se enikankan wa nire eko ire ti a ka loni ninu eto isin ona ni rere maku ori kewa ese ikerindiniadota ti de ese ikejileniadota rere maku ori kewa ese ikerindiniadota titi de ese ikejileniadota akori asaro wa yi ohun na ni ki emi le riran ki emi le riran a gbo nipa arakunrin ni afoju ni Bartimeu to gbo pe Jesu Christi n koja ni ilu to wa o si bere si kigbe Jesu omo Dafidi saanu fun mi awon eniyan pa lenu mo sugbon o tubo kigbe ni ohun rara o kigbe soke Jesu omo Dafidi saanu fun mi Jesu ni ki won pe wa o si bi pe ki lo fe ki n se fun o o dahun oluwa ki emi le riran Jesu so fun pe maa lo igbagbo re ti wo san bee naa lo si bere si riran aranu Kristi igbagbo se pataki igbagbo yi o le la oju wa si opolopo ire ti oluwa n gbe kale niwaju wa sugbon o to ki awa naa maa beere lowo olorun nigbagbo pe ki emi le riran gege ba ti gbo ninu irere ojo oni awon ti won tele Jesu won gbiyanju ati pa okunrin yin lenu mo sugbon sibe sibe lo kigbe soke si pe Jesu omo Dafidi oluwa saanu fun mi awa naa a gbodo ma kigbe pe oluwa opolopo ni ohun to le ma fa wa seyin lati ma le ke pe Jesu Christi opolopo ni awon ti won le ma so fun wa pe bo ti n pe to so ti wa da olohun awa la gbodo dake awa la gbodo ma kigbe soke si pe oluwa saanu fun mi ati wipe ki emi le riran iran ki la fe ri iran pe ka foju ko laju ko o iran pe ki aro ko rin ko o iran wipe ki oluwa ko la oju wa si igbagbo to to igbagbo ti ko yese igbagbo to jinle igbagbo to le mu a ma ke pe nigba gbogbo aranu Kristi gbogbo awon to ba n wa oluwa won ma ri oju oluwa o awon to wa nigba ni won ri àwọn tí wọ́n sì ń wá lónìí wọ́n sì ń rí kò sì gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀ torí pé bó ti wà tètè kọ́ ṣe bẹ́ẹ̀ ni nísìnyí bẹ́ẹ̀ náà ni yóò sì máa rí bí a ti ń gbọ́ ọlọ́run yìí tí a sì tún ń bá ọlọ́run da òwò pọ̀ ẹ jẹ́ ká bẹ̀ẹ́ kó ràn wá lọ́wọ́ ká lè ríran kó la ojú wa sí ọ̀pọ̀lọpọ̀ ire tó yí wa ká kó mú ojú wa kúrò nínú ẹ̀gàn ti ayé kó la ojú wa sí ìfẹ́ rẹ̀ kó la ojú wa sí òtítọ́ rẹ̀ kó sì mú wa máa rìn ní ọ̀nà rẹ̀ dájúdájú bí a bá pe olúwa yóò dá wa lóhùn ṣùgbọ́n bá a ti ń pè é ẹ jẹ́ ká bẹ̀ẹ́ kó ràn wá lọ́wọ́ ká má kàn pé lórí asán ká má kàn pé lórí àwọn nǹkan tí kò wúlò fún wa ṣùgbọ́n ká pè é lórí wípé kó ràn wá lọ́wọ́ ká lè ní òye àti ríran ire tó ń pè wá sí ayọ̀ tó ń múra sílẹ̀ fún wa ní ìgbẹ̀yìn ayé wa kí ọlọ́run kó máa ràn wá lọ́wọ́ o kó sì fún wa ní orí ọ̀fẹ́ láti máa dàgbà sí i bá a ti máa ń kọ ọ́ lórin lọ́rọ̀ ìgbàgbọ́ ìgbàgbọ́ dára o ẹ jẹ́ ká gbọ́ ọlọ́run gbọ́ o ẹni dá wa títí dọ́jọ́ òní o ìwọ náà bẹ ọlọ́run lọ́jọ́ òní pé kí o lè ríran kó la ojú rẹ sí ìgbàgbọ́ tòótọ́
si ireti to kun ati si ife ti o ti o jinle nipa be ki o le sumo ki emi na le sumo ka yo wa si le kun ki Olorun Olodum are bukun fun yin baba omo ati ni mo amen.